Praise the Lord. Mo ki gbogbo eyin ti e npo mi ni wakati yi ni gbogbo bi ti e ti gbo mi patapata ni oruko Jesu ni mo ki gbogbo yin emi ti mo nke yin ninu Oluwa oni omo yin oni aburo yin oni iranse Olorun Pastor Segun Fatuye ohun ti o je ki gbo ohun mi ni akoko yi o ni wi pe opolopo yin ni mo ri owo re nigba odun yi e da si ti Oluwa nitori pe ere mi ni waju re bi eni to je ti kan to sise fun Oluwa mo wa wo ye pe kini mo le se ti eni ti mi o mo ti o le je ire re mo ni ki fun awon eniyan ni eto je ebu ti odun ki fun awon eniyan ninu ti Olorun awon to se gba titi de akoko yi pe wi wa si aye won Olorun ran won wa se nkan to dara ohun to ma n gbe Olorun ga Olorun ran won wa se ninu aye mo mu ebu adua wa fun yin ninu odun yi papa eyin to je wi pe en la lari ogo to dara en la lari ile en la lari omo sugbe e obi ma en la lari ile e o ko ile en la lari moto e o ni moto en la won en gbo aso tele to dara lori irin ajo aye ti e wa ye sugbon won ti gbe yin kuro ninu aye erin ninu aye won ko eyin aye se yin aye ni waju aye leyin sugbon ibi ti o se todo yin won ko si odo yin ni erogba ki e lu fi le pa yin lori ona ayan ma yin o ti e wa se laye ki o ba le sun yin ki e le fi sile e gbo eyin ti mo fe gba adura fun yi ki se gbogbo eniyan ni mo fe ko ma se ami si adura yi sugbon iwo to je wi pe oni ogo fun ara re o mo pe oni ogo sugbon won fe ki gbogbo nkan so e mo fe ko ma se ami omo logo wa se aye nitori ide pataki papa lati ko awon ti oyin o mo lati ko won dide sugbon awon ota ti o dide ninu iwe ifihan ori kejila nigba ti a ka lo wi pe a fe bi omo kan omo yi nigba ti iya re nro bi lati bi omo yi bibeli wi pe o ni omi ara won fe fi omi ara won fe fi pa omo yen ki iya re ko bi ba ki omi ko de gbe omi pari ki omo yen de ko sugbon bibeli wi pe ile o dide o si ran obinrin na lowo ile duro gege bi odide eniyan o ran obinrin na lowo o si se aseyori o si bi omo na o si yege lowo gbogbo emi na e to fe je ko bi omo ologo yi ki omo yo ma survive eyin ti mo wa gbadua fun yi bibeli wi pe nigba ti esu yen wa yejo pada o ni gbogbo en to ba gba jesu yen to ba gba omo yen en to ba gba omo yen o lohun ati won ti kese bosokoto Olorun wa yan awa omo kekeke awa ti a o logbon awa ti a o nimo awa ti a o jamo kankan lodo eniyan lodo enikeni sugbon ti Olorun wa ka wa kun Olorun wa fe lo wa lati pa awon ota yen le eluma idi ni eyi ti mo fi so wi pe mo ni ebu odun fun o ebu wo ni mo ni fun o o ni wi pe asiri irin ajo re o tun fun awon to nba o to n ba ote se bo sokoto awon to n lepa aye re adua mi re fun gbogbo iwo to se ami asiri ti ota mo lori re ti gbogbo nkan fi wa nira fun o asiri ti won mo lori oro aye e ti gbogbo re to fi wa gbiyanju opolo ogbon ori agbara re titi to n jase pabo fun o ni oruko Jesu emi mi ma gba asiri yen lowo won loruko Jesu kese
bibeli wi pe amu woli kan kekere woli kekere ti o se woli agba aran lo si ibi kan wi pe ko lo si beyin olorun so wi pe ko gbodo jeun ni ibi ti o nlo yen ko gbodo mu kan ni ibi ti o nlo yen be si ni ko gbodo ba ona to gba lo ko gbodo ba pada sugba atire re to fun woli agba idi ni ti fun woli agba fi bori re eni ti asiri eniyan ba tule lowo oun lo ma nlagbara lori eniyan boya iya to bi eni boya iyawo re ni boya oko re ni boya omo re ni eni to gbe asiri re lowo to de nfi asiri ina eni pasan loruko jesu o bo lowo re loni loruko jesu kese gbo mo gbadua iwo to je wipe ogun to nja eyen o wo fun ara re lo gba to fa mara to wa iyo dara e lati ma gbogun ti e eni to mo to ti jepo to ti jata to de mo to fe fi la awon eniyan o fe dede fun ran lowo e ota lo mo mo se be mommy e si ami ogun ki awon eniyan ko ma korira ati ran e lowo ogun ko mu ki o di en to ni awon eniyan to ni olola to ni oloro to ni en to ti ga to ni en to wa loke to de so e di en ti o le eniyan o fani ogun ni mo fe ko ma pe mi lori adua yi o mo ni o fe ko ma ni bi mo se nso yi mo fe ka danwo ka gbinyanju e boya looto o ati ododo l'Olorun ran mi si un ti mo nso fun e yi iwo to je wipe o le niyan sugbon to je wipe won ti so eden ti o le niyan ma bi o tin gbo oro mi yi ase jade bo gbe n to kora won jo ti won fowo so wopo ti won so kan to so ede alai le niyan to wa je onje eru to nje onje ranko ti o je onje mama ase ni ni oruko Jesu gbogbo won wole loju e loruko Jesu odun 2022 ye ati ko wi pe awon ti o ba gbagbo won o ri won o jere awon woli en to ba gba woli wo we o jere woli mo duro gege bi woli to ba ti je looto ati ododo ni Olorun ran mi iwo ti won ti so de alai ni baba won so de alai ni iya won wa ko ira re o rin kini bi en ti o ni kankan eyan nla ni o ala re so be eniyan nla ni o woli so be eniyan nla ni o ero okan e so be sugbon ibi to wa aye eko won so e sile ni won so e sinu aye ti kin se titi e ase re o gege bi woli Olorun gege bi majemu to nbe laarin o pati agbele mi lowo ati emi ati en to gbele mi lowo ona ti aye fi gbo lohun ti won fi ogede ti won fi dimo ona ti won mo wi pe ile eko yen ibe lo ti le make e ibi se yen oke okun yen ibe lo ti le make e ti won di ona yen as to ba ti je looto ni mo so yi olorun fi ran mi be mo lo majemu yen mo lo ase yen mo lo opata fi le mi lowo yen ni oruko Jesu ona yen la fun e ki odun yo to pare loruko ti Jesu ohun ti won fe ko je yen ohun to tori e gbogun ti yen ti won fe bi a ba ge kan e kan ma hu pada bi a ba ge irun irun ma hu pada ase jade ohun ti won ti gbe kuro lara re loruko Jesu o hu pada ni oruko ti Jesu kese ogo ni fun Olorun loke orun ti e ba tun fe gbohun mi si te de tun fe je ki a tesiwaju ke ba fe danwo bibe ni ke fi eyi dan mi wo bi emi ki yo si fere si orun mo fe ke ma pe mi lori awon number won yi mo fe ke ma pe mi ko si akoko sugbon akoko wa bibele ni ka gbadua lai simi ati lai sare nomba ti mo fe ke ma pe mi si nomba yen ni yi fun gbogbo eyin ti e gbagbo 081 30 51 6443 081 30 51 6443 o ti dara fun yin bi emi ati yin ba gbohun ara wa bi o ba je looto ati ododo woli ni mi isele ma sele.